Tolúlọpẹ́ Ọlásùnkànmí ọmọ lọ́jọ́ ìbí kórìíre owó. Miss Fresh aya rẹ̀ lọ́nà mi wá bí. Ó ní wá kí ìfẹ́ òun, ìdùnnú òun, igi lẹ́yìn ọgbà òun. Àrídùnnú Tolúlọpẹ́ tí ń ṣọ̀pọ̀ tòun nìkan. Ó ní ọjọ́ ìbí rẹ̀ ò ní dọ̀jọ́ ikú nílé ayé. Miss Fresh ní máa súre fún ọpẹ́ òpó bí olúgbọ́gbọ̀ tí ń gbọ́. Ó ní òun wá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba ìbẹ̀rẹ̀ ọba òpin àríwó àlá ọba tó dá ó sì lọ́jọ́ òdì. Ó ní òun máa gbọ́ ó ní ìforógbósù rẹ̀ fún ọ gbígbó gbó bí olúgbọ́gbọ́ tí ń gbọ́ nígbó. Ó wá ní ògbà bí olúgbàgbà tí ń gbàgbà. Ó ní òbí kó ní òbí àánú sọmi nínú èyí tí ó wọ́ yìí. Ọlásùnkànmí nínú ọdún èyí tí ó pọ̀ yìí, ìgbà ilé rẹ̀ lẹ́ni, àwọ̀ ilé rẹ̀ lẹ́ni, aṣọ ilé rẹ̀ lẹ́ni, gbogbo ilé rẹ̀ lẹ́ni lọ́la lọ́hùn ọba mi. Ó nírọ̀hún gbé sọnù bí òṣèlú bí ọmọ. Miss Fresh ní ìbáhùn délé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ wá ọmọ ẹkùn àkókò onílé òbí ọmọ olókè méjì takọtabo. Ọmọ àrí ìṣúyọ àríyàn ṣe bí ọgbà ní bàbá tó bí ọlọ́mọ. Ọmọ nídìí àkọ́lé èso ọmọ àkúsí rògbòrò bẹ. Ọmọ òkè àjọlá ìjọ léèrè ńlá kùbà àkọ́kọ́ ni wọ́n ń pè bàbá tó bí ọlọ́mọ. Bàbá rẹ̀ lárú gbogbo pọnà. Miss Fresh ni àpèkẹ́ ní mákì okun ọkọ yóò. Àṣọdúnmọ́dún lọ́wọ́ àṣọdúnmọ́dún o. Àpèkẹ́ là àṣọròmọ́rò àṣọròmọ́rò lọ́wọ́ àṣọròmọ́rò. Ó lóun máa bẹ ìran ọbẹ̀ ní ìbẹ̀ṣù. Ire gbogbo lóun máa wá orí lọ́jọ́ gbogbo ayé rẹ̀. Èyí tí ń bẹ ní gúúsù àsọsílẹ̀ rẹ̀. Èyí tí ń bẹ láàrin ìwà sọ́dọ̀ rẹ̀. Èyí tí ń bẹ ní ìwọ̀ oòrùn ilé rẹ̀ bí ó ti bẹ̀rẹ̀. Tìlà oòrùn wá nídìí ìgbọ̀n sí ọlọ́lọ́ lóhùn ọba mi. Àdúmọ̀dán lọ́pọ̀ ìhùn ọmọ òkú má gbé abigajé wẹ̀rẹ̀ lóko. Mo jíṣẹ́ àpèkẹ́rọ́ mi o. Mo jíṣẹ́ àpèkẹ́rọ́ mi. Miss Fresh lónìí máa kí ọtí ìkúnlẹ̀ ó tún di ìgbà.